tún kí yín lónìí gbogbo ara wa pé ẹ kú ìkàlẹ̀ níbi gbogbo. Ẹ tún kó àfojúbà ohun àfetígbọ́ mi lónìí. Àkòrí ọ̀rọ̀ wa tòní ni pé bó tú bá ń pàkan ọ̀rẹ́, gbogbo wa níjọ ń pa. Bó tú bá ń pàkan ọ̀rẹ́, gbogbo wa níjọ ń pa. Lákòókò kan ń gbà kan mà ní, lábúlé kan tí a ń pè ní Bìsí, àwọn ọ̀dọ́ ìlú náà wọ́n kó ara wọn jọ ńgbà wọ́n rí pé bí gbogbo nǹkan ṣe rí kò dáa tó. Wọ́n ṣàkíyèsí pé gbogbo nǹkan àmúṣọrọ̀, gbogbo nǹkan àmúṣọlá pátápátá wọn ti bàjẹ́, tí wọ́n ti ṣe báṣubàṣu. Àwọn ọ̀dọ́ yìí wọ́n wá kó ara wọn jọ, wọ́n dá ẹgbẹ́ kan lẹ̀, wọ́n sì yan olórí kan fúnra wọn. Wọ́n wá fún olórí ẹgbẹ́ wọn ní orúkọ kan pàtàkì, Gíwá. Olórí ẹgbẹ́ wọn tí í ṣe Gíwá yìí ló wá mú ìmọ̀ràn kan wá pé ọ̀nà kan pàtàkì láti lè bọ́ nínú wàhálà táwọn wà yìí ò ní káwọn máa ran ara àwọn lọ́wọ́, wípé bẹ́nìkan bá ní ìṣòro kí gbogbo àwọn rí i pé gbogbo àwọn làwọn jọ ní ìṣòro ọ̀hún. Ó ní táwọn bá lè máa ṣe bẹ́ẹ̀ kíá lágbègbè àwọn ó gbèrú sí i. Báyìí ni gbogbo wọn ṣe jọ fẹnukò tí wọ́n sì dúró sórí ìlànà ọ̀hún, èyí tó túmọ̀ sí pé wọn ó jọ máa ranra wọn lọ́wọ́. Ọ̀rọ̀ ti wá di bó tú bá ń pàkan ọ̀rẹ́, èyí tó túmọ̀ sí pé bí òtútù bá ń pa ẹnìkan nínú wọn, a jẹ́ pé gbogbo àwọn ló jọ ń pa. Àbí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ sẹ́nìkan, gbogbo àwọn gbọ́dọ̀ gbá kan rí ni káwọn rí i pé tàwọn ni. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ran ara wọn lọ́wọ́ o. Ẹni tó bá ní yóò fi fẹ́ni tí ò ní, wọn a sì máa ran ara wọn lọ́wọ́ bí ọ̀kan ṣoṣo. Báyìí ni ìlú ọ̀hún ṣe di ìlú ńlá pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọ̀dọ́ yìí nípa bókòwò olúkúlùkù wọn ṣe ń gbèrú sí i, tọ́lọ́jà ń rí tà, tíṣẹ́ ọwọ́ ń tẹ̀síwájú. Làwọn ohun àrọ̀ tó ń bá bẹ̀rẹ̀ sí ní ṣẹ́yọ débi pé ìlú bẹ̀rẹ̀ sí ní tóbi sí i. Ńgbà tí gbogbo wọn ò fi dàgbà, nǹkan ti ṣẹnu re fún wọn. Ẹ̀yin ará wa gbogbo, ṣe rí i pé ìwà táwọn ọ̀dọ́ yìí wù ó yẹ láwùkọ́ṣe fẹ́ni gbogbo. Ẹ̀yin ẹ jẹ́ a wo díẹ̀ lára àṣírí ohun táwọn ọ̀dọ́ yìí lò. Àkọ́kọ́ ni pé wọ́n nígbàgbọ́ pé àparò kan ò ga jù kan lọ, léyìí tó jẹ́ kí gbogbo ohun tí a bá dáwọ́lé kó yọrí sí rere. Ẹ̀ẹ̀kejì ni pé wọ́n ní ìgbàgbọ́ pé ọjọ́ ọ̀la àwọn tìkálára àwọn ọwọ́ àwọn ló wà. Ẹ̀kẹta nínú rẹ̀, ìfìmọ̀ṣọ̀kan láì wòhínwọ̀hún, ṣùgbọ́n wọ́n falẹ̀ mọ́ ìfojúsùn wọn. Ìkẹrin ni ìfẹ́ tó jọba láàrin wọn, torí bí ò bá sí ìfẹ́ ni ìgbà wo lẹgbẹ́ fi tú. Ibikíbi tá a bá wà, ipòkípò tí ìbá jẹ́, ohunkóhun tí ìbá wù tá a bá máa ṣe, ká máa ṣe níṣe pé bó tú bá ń pàkan ọ̀rẹ́, gbogbo wa níjọ ń pa. Èyí á jẹ́ kí ìdàgbàsókè ó wà lágbègbè wa nípa kẹ́nìkíní ó gbé ẹnìkejì nígbọ̀nwọ́, kí á ní dáa fún ni. Ẹ má gbàgbé àkòrí ọ̀rọ̀ wa tòní tó sọ pé bó tú bá ń pàkan ọ̀rẹ́, gbogbo wa níjọ ń pa. Ó wù wá kẹ́ ẹ jẹ́ ìrànlọ́wọ́ fún wa nípa títẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára ti Kàkàkí Ọ̀rọ̀. Ẹ bá wa ṣe àpínká fọ́nrán yìí, ẹ fi èrò ọkàn yín ṣọwọ́ sí wa, kẹ́ ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú. Òye wa ò ní pín o. Gbénga Ọláṣẹ́yìndé lorúkọ mi, ọmọ bàbá onípẹ́pẹ́yẹ. Kàkàkí Ọ̀rọ̀.